Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni ó ń tẹ̀síwájú. Ìdánilẹ́kọ̀ọ́ tí ó ní a máa dárúkọ àwọn èso ilẹ̀ Yorùbá. Èso ilẹ̀ Yorùbá. Àwọn èso ilẹ̀ Yorùbá náà pọ̀ lọ jàǹtìrẹrẹ ni o. Díẹ̀ tí ó wá sí ọkàn mi ni mo máa dárúkọ fún yín ní àsìkò yìí. Àwọn èso yìí gbogbo wọn ló ń ṣara lóore. Gbogbo wọn ni àwọn onímọ̀ ètò ìlera ni ó dára fún àlàáfíà àti ìgbé ayé ìrọ̀rùn wa. Àwọn èso náà ni ọsàn wà. Ọsàn jẹ́ èso kan tí ó dùn tí ó lómi tí ó wà lára àwọn èso ilẹ̀ Yorùbá. Ọ̀gẹ̀dẹ̀ wà. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ wà. Èso ni tí ó náà dára. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà wà. Gbogbo àwa tí a wá láti ìlú òkè, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà kò ń ṣe dòdò nìkan ni àwa fi ń ṣe. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà yìí à ń lò náà láti fi panu tí a bá lè fi ṣe bíi bọ́ọ̀lì. Ó wà lára nǹkan tí a fi ṣe pékeré náà, ṣùgbọ́n ọ̀gẹ̀dẹ̀ ìpanu ni. Àgbálùmọ̀ wà lára àwọn èso ilẹ̀ Yorùbá. Kaṣú gan wà lára àwọn èso Yorùbá. Gbogbo wọn ni wọ́n sì ní adùn tí wọ́n sì ń ṣe ara lóore. Díẹ̀ tí ó tó kù tí mo tó rántí ni ìrèké. Ó wà lára èso ilẹ̀ Yorùbá. Ìbẹ́pẹ wà lára èso ilẹ̀ Yorùbá. Ọ̀pẹ òyìnbó gan èso ilẹ̀ Yorùbá tí ó sì dùn ni. Bẹ́ẹ̀ ni ìgbá tàbí ikàn ara àwọn èso ilẹ̀ Yorùbá tí ó dára tí ó ń ṣe ara lóore ni. Kò dára kí ènìyàn ó jí ní ojúmọ́ kan ó ṣe wù kí ó jẹ oúnjẹ tó dára tó tí kò bá sí ọ̀kankan nínú àwọn èso yìí níbẹ̀. Ẹni náà ó kù díẹ̀ káàtó fún irú ènìyàn bẹ́ẹ̀. Àwọn èso yìí wọ́n ń ṣe ara lóore gan. Ẹ jẹ́ kí a fi sọ́kàn kí a máa jẹ wọ́n, kí a máa mu èyí tí ó bá jẹ́ mímu. A tún máa tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ mìíràn, èso ilẹ̀ Yorùbá. Arékèrèké àwa gbàràdà o.